ó wá ní tá a bá ti ń yin awo káwo máa yin Ifá o. Ó fi yẹn júwe ara rẹ̀, ó fi yẹn júwe ara rẹ̀ torí pé ó ti gbé Ifá lé wọn lọ́wọ́, ó ti gbé kin Ifá lé wọn lọ́wọ́. Kin Ifá yẹn sì lọ́pọ̀lọpọ̀ wá ń pè ní Ifá, là ń pè ní Ifá ló fi ṣàpèjúwe yẹn. So wọ́n àgírí pé òun ti di bàbá Ifá. So tó bá ti ń yin awo káwo máa yin Ifá yẹn fẹ́ pé ẹ bá ti ń yìn yín ẹ máa yin èmi Ọ̀rúnmìlà náà, mo try láyé yín o. Torí pé Olódùmarè gbé tò lé mi lọ́wọ́ mo sì rí tò, èmi náà yẹ lẹ́ni téèyàn ń yìn. So àwọn òde lánàá lè máa sọ fẹ́ gbogbo máa papọ̀ dùn lọ́la pé ẹ̀yìn mi o, ẹni tó wọn níṣẹ̀ṣe fojú mi rí o, ẹ̀rí pé wọ́n pa mí mi ò kú ni o, ẹ̀rí pé olódodo yìí sì láyé yìí ká tó lè gbódodo dání ká tó rí ṣe a máa ní rọlẹ̀ lẹ́yìn ni o, a lò Olódùmarè lẹ́yìn ni o, àìjẹ́ bẹ́ẹ̀ ọwọ́ lọ́ fi mú gbé o, àwọn eléyàwó ẹ̀jẹ̀ dànù ni o, wọ́n wó wa jẹ àṣejẹ ni o, lọ́sí pa lọ́sí òkè kí láti ṣe ẹ̀jẹ̀ ayọ́kó ká nọ́ọ̀kì ẹ̀ àtúnṣe nọ́ọ̀kì àwọn àdúpẹ́ fọlọ́wọ́ ọba o. Fúdìí èyí Ọ̀rúnmìlà ní tá bá ti ń yáwó káwo máa yin Ifá o, kí Ifá máa yin Olódùmarè o. Dàtí tẹ bá ti ń yin awo, awo á máa yin òun Ọ̀rúnmìlà, òun Ọ̀rúnmìlà òun máa yin Ọlọ́run Olódùmarè. Ló fà tẹ́ pé lénìí nínú ilé àpapọ̀ odù a kò mọ̀ pé Olódùmarè ní í jẹ́ Fá ni, ṣùgbọ́n Ọ̀rúnmìlà ti di Fá. So tó bá dọ́gba àpapọ̀ odù léèrè ní sí pé ta ni Fá, á ní Ọ̀rúnmìlà ni. Ta ní Ọ̀rúnmìlà, Olódùmarè ló ní. Ta ní lèmi, Ọ̀rúnmìlà ló ní mí. Ta ní Ọ̀rúnmìlà, Olódùmarè ló ní. Ó ní ká máa yin awo káwo máa yin Ifá, kí Ifá máa yin Olódùmarè. Ló jẹ́ pé babaláwo ó lè ṣọjọ́ ìbí, kó ṣọjọ́ ìbí kọ́wọn ọmọ rẹ̀ kó wá fún lẹ́bùn, kó fún gíftì, kó ṣe gbogbo ẹ̀ fún. Lẹ́yìn tó bá gba gbogbo ẹ̀bùn jọ òun náà wá ṣọdún Ifá, òun náà bọ̀ Fá, amúnúfá dùn. Gbogbo àgbájọ babaláwo wá wá pawọ́pọ̀ wá ṣojú Ọ̀rúnmìlà wá ṣọdún fún Olódùmarè ọba. Inú Olódùmarè náà tó dùn, òun náà dúpẹ́ pé òun ò kú o, gbogbo ẹ̀ náà ire náà ṣojú òun o. Ṣùgbọ́n tá a bá yáwó táwo ò bá yin Fá, inú Fá ò ní dùn. Tó bá tún yin Fá tí Fá ò bá yin Olódùmarè, inú Olódùmarè ò ní dùn. Ìyẹn fi hàn pé tí Ifá bá jẹun tí ò sọ fún wa pé ó kú tó Olódùmarè, Ifá ti dalẹ̀. Ifá tó jẹun tí ò rántí Olódùmarè, ó ti dalẹ̀. Mò ń bọ̀ ń bẹ̀ kó lè máa yé wa. Ìyẹn bẹ́ẹ̀ ṣe ti lé Ifá báwọn ká yáwó káwo yin Fá kí Ifá yin Olódùmarè. Gbólóhùn mẹ́ta yìí Ọ̀rúnmìlà fi kọ́ wa o, ó dẹ̀ ń tẹnumọ́ lóòrèkóòrè fún gbogbo awo. Nígbà bá ti ń yáwó káwo máa yin Fá, kí Ifá máa yin Olódùmarè, kó Olódùmarè máa dúpẹ́ pé òun ò kú lọ́run o. Ti ilé Ọ̀rúnmìlà nù. Ilé Odùduwà, Odùduwà náà gbìyànjú, ó gbàmọ̀ràn, ó gbọ́ràn sí Ọ̀rúnmìlà lẹ́nu. Àwọn Odùduwà yìí, Odùduwà náà wá ṣadé, ó pè fún àwọn odù Ifá kankan látòrí Èjì Ògbèdé Òfò Onílẹ̀ṣẹ́, gbogbo wọn ni wọ́n dọba o, gbogbo wọn ni wọ́n di ọba. Látara àwọn odù Ifá yìí ni adé ti dé orí ènìyàn kó tó di pé ọmọ ènìyàn bẹ́ẹ̀ sì ní dọba o, kó lè máa yé wa dáadáa. Ọmọ èèyàn bẹ́ẹ̀ sì ní jọba. Ẹ pọ́n létí Odùduwà, ẹ máa gbọ́ ìtàn Odùduwà lẹ́nu àwọn ọmọ rẹ̀, torí gbogbo àwọn ọmọ Odùduwà náà ni àwọn náà tún ń jọba ní náílẹ̀jì tó Odùduwà títí di èní. Àmọ́ ṣá ibi tá a bá ti bá adé òró lórí àpèrè Odùduwà, ibẹ̀ ni àpèrè Odùduwà. Àpèrè Odùduwà ò sì ní wà bí kankan ju Òtúfẹ̀ lọ o. Àpèrè Odùduwà kò ní wà bí kankan ju Òtúfẹ̀ lọ. So Òtúfẹ̀ láti ní àǹfààní àti gbé adé àrèkárí. Ètò ni èyí náà. Àwọn wọ̀nyí ni ó máa wá gbé ètò ìlú jókòó. Wọ́n gbé ètò ìlú jókòó nínú ìlú yìí o.
babaláwo méjì ò gbọdọ̀ bára wọn jà o, àwọn ò fẹ́ èèmọ̀ ń lu o. Tí babaláwo méjì bá ti kọjú ìjà síra wọn, wọn ò fi ìlú lẹ̀ fún wa ni o. Nínú ìlú yìí o, ọkùnrin ò gbọdọ̀ ná aláboyún o. Olódùmarè ti gbé yẹn lé Odùduwà lọ́wọ́ àti gbogbo ọba. Àwọn lọ́dọ̀fin tá a fi ń gbèlú. Ẹnìkan ò gbọdọ̀ rìn lóru, Odùduwà ló láṣẹ rẹ̀ àti gbogbo ọba tó kù tó gbàṣẹ fún. Wọn ò gbọdọ̀ lágbógbó òru, wọn ò gbọdọ̀ tọ̀ síbì kan, Odùduwà ló kàn o. Ìyẹn fi hàn pé ẹbọra tó wò pé bọ́wọ́ èèyàn ṣe ń tọ̀ sẹ́nu ọ̀nà ilé òun ò fẹ́, Odùduwà ló lọ rèé fẹjọ́ sùn. Sọ fún wọn kó má tọ̀ sẹ́nu ọ̀nà ilé mi o. Odùduwà ni ó wàá sọ di òfin pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tọ̀ sẹ́nu ọ̀nà ilé ẹbọra yìí o. Tó Odùduwà ò bá tí ì sọ́dàṣẹ, ẹbọra á kàn máa jà ní o, ọ̀yàn ó tún tọ̀ síbẹ̀ lọ́la o. Ẹbọra á pààyàn táyà o, àwọn èèyàn ó tún tọ̀ síbẹ̀ lọ́túnla. Ṣùgbọ́n tó Odùduwà bá ti sọ́dàṣẹ, ó ti di èèwọ̀, kò sí ẹnikẹ́ni tí ó tún tọ̀ síbẹ̀ mọ́. Àṣẹ ni. Ọba la gbé ètò ìlú yẹn lé lọ́wọ́. Ló jẹ́ pé tí babaláwo bá fẹ́ ṣọdún, ó gbọ́dọ̀ lọ dọ́jọ́ fọ́ba. A lọ dọ́jọ́ fọ́ba o. Ọba ni ó wàá sọ pé ẹ ṣe má ṣọdún lọ́jọ́ yẹn. Ọjọ́ tẹ́ fẹ́ ṣọdún yẹn, kọ báyìí lágbájá ti fẹ́ ṣọdún jọ́ náà. Mi ìdẹ̀ni fẹ́ kẹ́yìn méjì lọ pàdé ara yín kó lọ dìjà. Ìwọ ò ṣe mọ́tòlá, kóun ṣe ti ẹ̀tọ́ lọ́la, kí wọ́n bẹ̀rẹ̀ tiẹ̀ lọ́tọ̀la. Kí ìlú lè tòrò ni wọ́n ṣe gbọ́dọ̀ dọ́jọ́ fọ́ba, torí pé ọba ló mọ̀ pé nǹkan fẹ́ lọ nínú ìlú. Ẹbọra kankan ò ní lọ dọ́jọ́ fún mi là pé òun fẹ́ ṣọdún, ọba ni ó dọ́jọ́ fún. Ọmọ ò ní lọ dọ́jọ́ fẹ́ bọ́ra kankan pé òun fẹ́ ṣọdún, ọba ni ó dọ́jọ́ fún. Ọba ló wá mọ̀, ọba ló mọ gbogbo ọjọ́ tó ti bí sí, ọba ló mọ ọjọ́ tí ò bí sí, ọba ló mọ ọjọ́ tó dára, ọba ló mọ ọjọ́ tí ò sunwọ̀n. Ọba ni ó sọ fún wọn pé ẹ ṣe mọ́jọ́ báyìí. Ló fà tó fi jẹ́ pé tí babaláwo ò bá kọ́kọ́ dọ́jọ́ ọdún fọ́ba, kì í dáfá ọdún. Ẹ̀yìn tá a bá dọ́jọ́ ọdún là ń dáfá ọdún. Torí tá a bá ti kọ́kọ́ dáfá ọjọ́ kan, tá a wá dọ́dọ̀ ọba tọ́jọ́ yẹn ti lọ́jọ́ míì, tó ẹgbẹ́ nìkan ló lọ́jọ́ yẹn, tọ́jọ́ yẹn ti bísì, tọ́jọ́ yẹn ò ṣe é lò, ìfata àdá ti waste o. Nígbà náà gẹ́gẹ́ bí ètò tí a fi gbé ayé dúró tó Olódùmarè mọ̀ sí, tó pa láṣẹ fún wa. Àwọn ìgbé ayé gún ni mò ń tò fún wa yìí níkankan nílé ọba. So ọba ló ní gbogbo ètò yẹn, ní wọ́n fi sọ pé ọba ba lórí ohun gbogbo. Ọba gan lè mọ̀ọ́mọ̀ dá ọjọ́ ọdún rẹ̀ nù tó yẹ kó bọ́ sí wòsí fún un. Ó lè lọ́jọ́ tẹ́ ẹ dá yẹn kò lè wọ́ọ̀kì. Kò wọ́ọ̀kì nìyẹn, torí pé bóyá nǹkan tẹ́ ṣe yẹn ti báwọ̀ sí dé. Ó lè onílù fẹ́ lò lójọ́ yẹn. Ọ̀ ní kankan ṣe o. Ṣùgbọ́n o gbọ́dọ̀ gbàgbọ́ torí òun ló ní ìlú tó lè sọ pé a fẹ́ lòlú àbá lòlú. Agbára tá a gbé l'Odùduwà lọ́wọ́ nù. Agbára tá a gbé l'Odùduwà lọ́wọ́ nù. Ìyẹn fi hàn pé tí ọba bá ti ń pe babaláwo sí àkíyèsí nǹkan kan, babaláwo gbọ́dọ̀ yẹ àkíyèsí yẹn wò. Ẹni oníṣẹ̀ṣe, eléégún, olóró tí ọba bá ń pèsè àkíyèsí ohun tó ń ṣe, tí ò máa yẹ àkíyèsí yẹn wò, ifá mi ló ń dá. Adití afọ́jú ni, kò mọ nǹkan tó ń lọ láyé. Ó ti di arúfin. Ó ti di arúfin. Ìyẹn ní yàrá ọba. Torí ọba ló máa pè wá sákíyèsí pé babaláwo ẹbọra ti ń complain ẹ o. Mo rápẹ́ pé ojú tí wọ́n pẹ̀lú ẹbọra fi ń wora yín, ojú yẹn ò bára mu o. Bákan náà ọba tí babaláwo bá ń pè sákíyèsí ọ̀rọ̀ tí ò wo bẹ́ẹ̀, ó fẹ́ túlù ẹ̀ ní tàbí ó fẹ́ kọjú kú. Ó di méjì, torí ọba babaláwo ló ní ìmọ̀, ló gbé igbá ìmọ̀ dání.
ṣé ẹ wá rí ẹbọra òun náà máa ń fẹjọ́ sùn ọba ní ẹbọra máa ń fẹjọ́ sùn ọba ní kí nìdí torí pé ọba ti ṣòfin pé ẹbọra méjì wọn ò gbọdọ̀ bá ara wọn jà òfin ní jẹ́ kí ẹbọra kan fẹjọ́ ẹbọra kejì sùn ọba tí ò bá lọ́wọ́ òfin nínú ẹbọra kankan ò ní fẹjọ́ sọba o wọn á kọjú ìjà síra wọn ni ìyẹn fẹ́ pé òfin yìí tá a gbé fún ọba yìí ló lágbára tí ọba fi gbé ilé ayé dúró tó fi jẹ́ pé wàhálà kankan ò lè ṣẹlẹ̀ kọba ó máa mọ̀ sí i. mo rò pé àlàyé mi yé wa dáadáa ọba nísìn máa ń ṣígun fún ẹni ẹbọra kankan kó tó lọ jà níbikíbi ṣùgbọ́n Ọ̀rúnmìlà ní máa ń sọ̀rọ̀ sí odù lẹ́nu kó dùn ó tó sọ nǹkan fún ẹnikẹ́ni láyé ìyẹn fi hàn pé tí Ọ̀rúnmìlà ọba yìí tí ì sọ̀rọ̀ odù Ifá kankan ò lè ṣiṣẹ́ odù tí Ọ̀rúnmìlà bá fi ṣẹ́ rán nìkan ló lè jíṣẹ́ tẹ́lẹ̀ jùgún bá rán ìyẹn fi hàn pé bí gbogbo odù ṣe ní agbára tó tó láṣẹ ẹnu tó kò sí èèyàn tó lè déédéé pé odù kan rán níṣẹ́ láì jẹ́ pé Ọ̀rúnmìlà pàṣẹ pé lágbájá ni kẹ́ ẹ lọ bá ó lè má jẹ́ iṣẹ́ tá a bá bẹ̀ o àfi ẹni tó mọ pásọ́nà odù títí ẹ̀ tó lè pe odù rẹ̀ rán níṣẹ́ odù rẹ̀ sì dáhùn fún díẹ̀ yìí ìwọ tó ti lọ gbódù tó dé agbára ńlá ń bẹ lọ́wọ́ rẹ kí lágbára ọ̀hún orúkọ odù Ifá tó bí ẹ tó bá wá lálàsí pé nǹkan mi ò lọ déédéé ó kọ wà láyé ni ó kọ tẹfá ni ó pe odù Ifá rẹ rán níṣẹ́ rí ó jí láàárọ̀ kó bódù Ifá rẹ sọ̀rọ̀ ó jí láàárọ̀ kó rán odù Ifá rẹ níṣẹ́ ó sọ̀rọ̀ pẹ̀lú odù Ifá rẹ láyé ó forúkọ odù Ifá rẹ bá Ọlọ́run sọ̀rọ̀ rí tó bá ń lorúkọ odù Ifá rẹ pẹ̀lú Ọlọ́run àgàgà wa mú òòṣà tiẹ̀ ó wá ń lorúkọ yìí papọ̀ ayé rẹ gbọ́dọ̀ nítumọ̀ o nítorí pé àwọn ohun tó Olódùmarè fi gbélé ayé dúró nù ó ti so ilé Ọ̀rúnmìlà ti so ilé ayé yìí pọ̀ odù Ifá kan pẹ̀lú ẹbọra odù Ifá kan pẹ̀lú ìwọ odù Ifá kan pẹ̀lú ẹbọra odù Ifá kan pẹ̀lú ìwọ báyìí ni Olódùmarè ṣe gbélé ayé dúró ní báyìí tá a bá fẹ́ mọ ohun tó Olódùmarè ṣe àti bó ṣe lágbára tó a máa mú un láti inú ilé Ifá a lọ sí ilé ọba a wọlé ẹbọra a wo ojú odù Ifá a wá parí rẹ̀ sí ọ̀dọ̀ ọlẹ̀ wà wá mọ títóbi Olódùmarè ọba tó ní wá láyé. Mo lérò pé àlàyé mi yé wa díẹ̀ jẹ́ tún ṣàlàyé fún ẹ kí n tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run Olódùmarè ọba tó ní èmi àti ẹ ló ní ayé ó ṣètò ayé tán ó gbé ìmọ̀ lé Ọ̀rúnmìlà lọ́wọ́ ó gbé ìṣèjọba ìlú lé ọba lọ́wọ́ ilé Odùduwà lọ́wọ́ ó gbé ìṣèjọba ènìyàn lé àwọn ẹbọra lọ́wọ́ ó wá fi odù Ifá ṣe ìṣẹ̀ṣe fún àwọn ènìyàn ìyẹn fi pé àwọn odù Ifá jẹ́ aláṣẹ ènìyàn kọ̀ọ̀kan ikọ̀ fún ènìyàn kọ̀ọ̀kan ó wá mú ilẹ̀ ó fi ṣe aláṣẹ ìnájà gbogbo ayé ilẹ̀ ní aláṣẹ ìnájà gbogbo ayé ẹ tó bá ti nájà tán tó ti parí iṣẹ́ rẹ̀ tó wá jẹ́ láyé ọkọ̀ ilẹ̀ ni ó wọ̀ yóò máa bá tiẹ̀ lọ ìyẹn ti parí iṣẹ́ rẹ̀ láyé nù. Torí náà kò sí ohunkóhun tó máa ní ìbẹ̀rẹ̀ tí kò ní ní òpin bí òjò bá bẹ̀rẹ̀ sí ní rọ̀ òkè ni ó ti bẹ̀rẹ̀ wá ilẹ̀ ni ó dá sí ilẹ̀ lòjò máa dá sí bí èèyàn bá bẹ̀rẹ̀ àjò láyé èèyàn ni ó bi ilẹ̀ ni ó wọ̀ sùn yálà wọn walẹ̀ bó mọ́lẹ̀ yálà wọn pokùnso gbogbo ẹ̀ ilẹ̀ yìí ni ó wọ̀ lọ bó pokùnso gbogbo omi ara rẹ̀ ilẹ̀ ni ó ro sí gbogbo irun orí rẹ̀ ó jábọ́ sílẹ̀ lẹ̀
gbogbo egungun ara rẹ̀ ó wọ̀n kọ̀ọ̀kan yóò padà jábọ́ sílẹ̀ ẹlẹ́ ní yóò wọlé sùsàdì. èyí ni bọ́dì ilé ayé, òpó ayé ni mo fi hàn wá yìí láti ọwọ́ Ọlọ́run Olódùmarè wá. Kí wá ló bí òfin? Ìbálòpọ̀ láàrin Ọ̀rúnmìlà, ẹbọra, odù Ifá pẹ̀lú Odùduwà ló bí òfin ilé ayé. Kí ló bí èèwọ̀? Ìbálòpọ̀ ènìyàn kan àti ẹbọra rẹ̀ ló bí èèwọ̀. Òfin àti èèwọ̀ ó jọra wọn ní o, kì í ṣe kankan náà. Èèwọ̀ lohun tí mi ò gbọdọ̀ ṣe, òfin lohun tí mi ò gbọdọ̀ ṣe, ṣùgbọ́n ìyàtọ̀ wo ló wà ńbẹ̀? Èèwọ̀ dúró fún ẹnìkan, òfin dúró fún ọ̀pọ̀ èrò. A lè fi òfin kan gbé ìlú mẹ́wàá pọ̀, ṣùgbọ́n a lè fi èèwọ̀ kan so ìlú méjì pọ̀ lásán. Sọdọ́bẹ́ wá sọ̀rọ̀ pé ta lè tóbi jù? Òfin fẹ́ẹ̀ tóbi ju èèwọ̀ lọ, ṣùgbọ́n èèwọ̀ lágbára ju òfin lọ. Ṣé o rí òfin? Bí n bá lu òfin lénìí, èèyàn ló ṣe máa ṣe takò mí, ṣùgbọ́n tí n bá ti jẹ èèwọ̀, ẹbọra gbé mi dè. Ṣé o ti wá rí i pé a lè lu òfin kó má lẹni tí ó mú wa? A lè ṣẹ̀ sí òfin kẹ́nìkan kan má dẹ̀ mọ̀ pa ṣe sófin, ṣùgbọ́n tá a bá ti jẹ èèwọ̀, ojú ẹbọra tó. Tó bá ti jẹ èèwọ̀ láàárọ̀ kò lè ṣe é jẹgbé. Adìyẹ ìrànà ní èèwọ̀, kì í ṣe oúnjẹ àjẹgbé. Fúdìí èyí, ẹ ti rí àpẹẹrẹ ìyàrá tí Olódùmarè fi gbélé ayé dúró. Nígbà tí mo ti wá gbélé ayé dúró yìí, jẹ́ kí mi sáré lọ sínú ọdún Olódùmarè táwọn ti ń béèrè lọ́wọ́ mi lọ́jọ́ tó pẹ́, báwo la ṣe bẹ̀rẹ̀ ẹ̀ gan, kó wá sopọ̀ mọ́ bá ṣe gbé ayé dúró àti tó wà nínú ayé. Káfí ní ṣe yẹn, ká wá fọ̀sẹ̀ tó ń bọ̀ gangan ká fi bẹ̀rẹ̀ ètò ní ẹ̀kúnrẹ́rẹ́. Ní ọjọ́ tó pẹ́, nígbà tá a ti bẹ̀rẹ̀ ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ odù, tá a bá dìbò lọ dìbò bọ̀, orúkọ wo láàpẹ ìwé mímọ́ wa yìí, odù wa yìí, tá a bá dìbò lọ dìbò bọ̀, ọ̀yàn á ní ká máa pè ní ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè, ká máa pè ní ìwé Ọlọ́run. Nígbà tá a kọ́kọ́ máa kọ́ ṣe ìwé yìí, àwa gbórúkọ ilẹ̀ fún wọn, because kì í ṣàlàyé ní àṣẹ àti fún ìwé lórúkọ. Orúkọ yóò ń ká wa lè mú. Nígbà náà èròǹgbà wa ni pé a yìí máa submit ìwé fún àjọ àràbà àti fún council tá a jọ ń ṣe pọ̀. Gbogbo wọn wà á yẹ̀wò, wọ́n sì ṣe àwọn ọlọ́sẹ̀ máa túnṣe orúkọ tí ìwé máa jẹ́ kan ṣàwà. Báwa tá a ṣèwé nínú ilé agbọ́dọ̀ kọ́kọ́ jọ̀jọ̀ orúkọ la fẹ́ pé àwọn wá pé first book wa pè ní traditional holy book, holy bifa, yes, a pè ní holy bifa. Pé tó bá dẹ̀ dọ́dọ̀ wọn, bí Ifá mímọ́ ọ̀tọ̀, holy book ọ̀tọ̀, traditional book ọ̀tọ̀. Àwa amórúkọ mẹ́ta àjọpọ̀ mọ́ra wọn, pé àwọn aṣáà àmúkọ nínú orúkọ mẹ́ta yìí, àdàkọ mú holy book, ìyẹn pé ìwé mímọ́, tàbí kọ́ mú bí Ifá mímọ́, ìyẹn pé bífá book, ọkọ mú traditional book. Wọ́n ṣe àmúkan, àwa ṣe bẹ́ẹ̀ ṣe. Nígbà tí a dẹ̀ lọ tá a bọ̀, wọ́n ní ká padà lọ ṣèwé lórúkọ ara wa ní, so wọ́n tiẹ̀ láǹfààní àti bá wa díje lórí orúkọ. Nígbà tá a wá padà sílé tá a díje orúkọ, ní tá a fọ ẹnu ẹ̀ kò sí ní ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè, ìmọ̀. Àwa lọ́ọ̀ṣì ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè, so àwa ti kọ́kọ́ gbórúkọ Olódùmarè dání. Lẹ́yìn yẹn, nígbà tí a tún gbé ètò jókòó pé orúkọ wo la máa pè nínú ìjọ yìí,
báwo la ṣe máa kíra wa gbogbo wa ń dábàá ká máa kíra wa àbá tó wọlé tí a gbà wọlé jù òun ni ẹ̀yin Ọlọ́run Olódùmarè wọn ní orúkọ Olódùmarè ní ká fi yìn fún ọwọ́ kan ní ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àánú a ní ọpẹ́ fún Ọlọ́run bàbá ẹ fi yìn fún Ọlọ́run lókè ìyìn fún Ọlọ́run bàbá mímọ́ ẹ dá mọ́sọ̀ fún Ọ̀rúnmìlà mọ́sọ̀ iye fi hàn pé nínú kíkí yìí Olódùmarè ti gbàjọba orúkọ Olódùmarè ló pọ̀ àti ẹ̀ tí ìkàkún ṣùgbọ́n orúkọ Olódùmarè ló ń jẹyọ ní gbogbo orúkọ ìkíni ètò tápapọ̀ odù ń ṣe ngbòóyá a bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé àjọ àràbà pẹ̀lú ọba Adéyẹyè Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì Ọọ̀ni nílẹ̀ gbogbo àgbáyé kábíyèsí o kábíyèsí ọba Adéyẹyè wọ́n ń bá wa àràbà ṣèpàdé pọ̀ nígbà tó yá wọ́n kàn sọ kọ̀ọ̀kan fún wa láàárọ̀ ọjọ́ Sunday tá a lọ jábọ̀ ọdún Ifá fún ọba Adéyẹyè láàfin orúkọ láàfin Pọbaládé kábíyèsí bàbá o tàdé àfin wọn ó gbé bẹ́ẹ̀kì dání wọ́n ní gbogbo ẹ̀yin awo ẹ ti já máa pé ọdún báyìí ní ọdún Ọlọ́run Olódùmarè ẹ já máa pọdún yìí lọ́dún Ọlọ́run Olódùmarè tí à ń bá mi sọ tí ara ń sọ fún mi ni pé ká máa ṣọdún fún Ọlọ́run Olódùmarè gbogbo awo òkàkún ṣùgbọ́n nínú òpó tá a fi gbélé ayé dúró a gbọ́dọ̀ máa kíyèsí ohun ẹnu ọba ò ṣeé kó dànù adélé mo bẹ̀ sí ní ràn wá wo létí ní tí kábíyèsí sọ yìí kí la máa ṣe wọ́n ní awúlé là kó lórí yẹn ọdún Olódùmarè bó bá láti máa sọ ọdún fájọ ọdún Ọlọ́run Olódùmarè wọ́n ní sọ tẹnu ẹ̀ níjàre odidi ọba tó ṣòro tó pé tí mọlẹ̀ ń bá sọ̀rọ̀ àti pé ọba eléyìí ò ń ṣe èèyàn ẹni lọ ló bọ̀ ọba tó ń sọ̀rọ̀ yìí ọba ìmísí ni ọba àgbà òwúrọ̀ ni wọ́n dáwọ́ lè làwọn owó lẹ́ẹ̀kọ́ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà gbogbo bí mo ṣe ń kíyèsí àwọn èèyàn kíyèsí nígbà tá a wá délé ó pẹ́ nígbà tá a wá lọ́ọ̀ṣì ìwé mímọ́ Olódùmarè àwọn ìjọ àwa ṣàpérò wọ́n wá ní àbọ̀rúbọyè ìmọ̀lógbà àtọ́ wọ́n ní a fẹ́ ká pa gbogbo ètò wa pọ̀ sọ́jọ́ kan mo ní ètò àpapọ̀ odò ò lè ṣe é papọ̀ sọ́jọ́ kan ètò bíi 6 10 àbí tó ajá àdúlọ́dúbọ̀ gbogbo àgírí pé ká papọ̀ sọ́nà méjì kíkan máa jẹ́ ìṣẹ̀ṣẹ̀dè ní ọdún Àjàgùnmọ̀lẹ̀ ibi tí wàhálà gbédèrè o èyí ọdún àpapọ̀ odù àti sọ́dẹ̀ ọdún Àjàgùnmọ̀lẹ̀ ní December a tún ti wá sọ oṣù kẹjọ di ọdún Àjàgùnmọ̀lẹ̀ táàrin ìnà tàbí pàdé Àjàgùnmọ̀lẹ̀ ṣé Àjàgùnmọ̀lẹ̀ gbọdún lẹ́ẹ̀mejì ni bàbá Àjàgùnmọ̀lẹ̀ ò lè gbọdún lẹ́ẹ̀mejì ẹja orúkọ tá a máa pe ọdún ti December ṣé àjọ̀dún la máa pe ni àbí ìkórè àbí ìwúre ọdún kí la máa pe ọdún ti December yìí àbí ká máa pè lọ́dún Ifá bí tọrọ dédú yìí àwọn òtún lè máa lọ sọdún Ifá mọ́ nígbà tá a ti lọ́dún Ifá àgbáyé mo wá rántí tí ọba Adéyẹyè tí wọ́n ń sọ fún wa mo ní gbogbo ẹ̀yin ìjọ àwa là ń lo ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè yìí ẹ fún mi láṣẹ kí n lọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ orúkọ àtọdún tá a máa ṣe yìí àpérò sì gbé àṣẹ lé mi lọ pé go ahead mo wá gbalé Irúnmọlẹ̀ lọ ńgbà délé Irúnmọlẹ̀ ọdún Olódùmarè tí ọba Adéyẹyè ń wí yìí ìwọ Irúnmọlẹ̀ ìwọ Ifá Olódùmarè ló ń wíjọ́ kò ń ṣòun Ifá ní bẹ́ẹ̀ ni
Ọlọ́run Olódùmarè ló ń béèrè ọdún lọ́wọ́ ọmọ kóòtù òjíire. Ifá ní bẹ́ẹ̀ ni. Tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣọdún fún Olódùmarè, ìran Yorùbá ti dùgbè kúkúrò. Ifá ní bẹ́ẹ̀ ni. Tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣọdún fún Olódùmarè, iye ọmọ aládé á jí àárọ̀nà lọ. Ifá ní bẹ́ẹ̀ ni. Tó bá rí bẹ́ẹ̀, tó bá ti yá kan òkè ń pẹ́, ó ti yánu. Tá a bá wá fẹ́ bẹ̀rẹ̀ ọdún Olódùmarè, báwo la ṣe ṣe é? Ifá ní á lọ ọdọjọ́ fẹ́ṣù ni. Ọ̀dọ̀ èṣù láti lọ gba orúkọ yẹn, torí pé ọ̀dọ̀ èṣù láti ń gba ọdún. Èṣù ló ní ọdún. Èṣù ló lọ́dún, wọn ní bẹ́ẹ̀ ni. Ọ̀dọ̀ èṣù láti ń gba ọdún. Tá a bá ti pa obì igba fẹ́ṣù, tó bá ti pé ọdún á lò ní yóò sọ fún wa. Ṣùgbọ́n ní bá ṣe pọ̀ bí ọdún fi pé gbá o, abẹ̀sí nípa bí nígbà tásìkò pé àwa pa bí yí àwọn náà ti tájẹ́ ti ọjọ́ tí ó fi pa mọ́jọ́ Sunday tá à ń jọ́ sínú ìjọ. Bá a ṣe kó gbọ́ ọmọ ìjọ sẹ́yìn ní odidi èṣù. A bá lọ pabì pé a fẹ́ sọdún yìí di ọdún Olódùmarè. A fẹ́ pè lọ́dún Àjàgùnmọ̀lẹ̀ mọ́ nígbà tájàgùnmọ̀lẹ̀ ti ní ọdún tiẹ̀ níṣẹ̀ṣe dé. A pabì fẹ́ṣù o. Ká máa sọdún yìí, ká máa pè lọ́dún Àjàgùnmọ̀lẹ̀, ẹran wa lóbi báyọ̀. Èṣù ní ká máa pe ọdún Àjàgùnmọ̀lẹ̀ ní ọdún Ọlọ́run Olódùmarè. Bá a ṣe gbà láti máa ṣọdún Olódùmarè rèé o. Àwa dọjọ́ ayípo abẹ̀rẹ̀ ọdún Ọlọ́run Olódùmarè. Àwọn ò lọ bẹ́nikẹ́ni o, àdá àfihàn ni o, àpẹ ẹnikẹ́ni o. Èròǹgbà wa ni pé a lo Ọ̀ọ̀ni láti sọ tó yẹ ká ṣe fún wa nílé ilé ìṣẹ̀ṣe. Adẹ̀bẹ̀rẹ̀ aṣọdún o, gbogbo ohun tí ó mọ̀lẹ̀ ní ká ṣe, bó ṣe ní ká rìn láàrin. Abégúnlé abòṣà ọjà, amẹ́ran láfọ́ Olódùmarè. Ṣùgbọ́n àkíyèsí tá a kọ́kọ́ ní ni pé ẹran tó yẹ kó Olódùmarè ó gbà lọ́wọ́ wa nídìí òrìgì, ṣe ló sọ fún wa pé ìdí igi ni ká ti pàǹtà ká méje ìwọlé wá fóun. Mo kọ́kọ́ fura mẹ́ ìkíní yóò pé kó gbà kámẹ́rán láwọ gbọ́ Àjàgùnmọ̀lẹ̀ o. Olódùmarè ò gbà kámẹ́rán láwọ gbọ́ Àjàgùnmọ̀lẹ̀, ta ló ní ká pa sí? Kò yé mi. Aṣá àpẹẹrẹ tán á ṣe tutù, a bá pabì obì òyàn. A pabì obì òyàn. Kí leléyìí? Inú mi bàjẹ́. Kí ló dé? Olódùmarè ni ò gbọdún lọ́wọ́ wa, olóògbọdún. Ó ní tẹ́ ká ṣe ní tá àti ṣe, ó ní ẹbọ ni olótì. Lẹ́yìn tá a dáfá títí ní Ifá wá sọ fún wa pé ẹjọ́ ọba ni òun ń rò. Pé a ti dalẹ̀ ọba yìí, a gbọ́dọ̀ dẹ́yìn Ọ̀ọ̀ni ṣọdún yìí. Ọ̀ọ̀ni ló wà nípò àti mú ẹran ńlá wá fún òun Olódùmarè ní gbogbo ayé yìí, kò ń ṣe àwa. Ó ní ètò tá a fi gbélé ayé dúró. Tá a bá ti gbélé ayé dúró, a gbọ́dọ̀ dọjọ́ ọdún fẹ́ni tó lọ́dún. A gbọ́dọ̀ ṣe bó ṣe ń ṣe kó lè bá a rí bó ṣe ń rí. Àti ń dẹ́yìn aláṣẹ pa, àti ń dẹ́yìn onílùú lò ó, àti ń ṣe ohun tí ò yẹ ká ṣe lọ́nà tí ò yẹ ká gbà ṣe. Now, kí la ṣe máa ṣe léyìí sí? Agbéra tá a bá ti fi tó Ọ̀ọ̀ni létí kọ́ Olódùmarè ní ọdún pé. Èyí ló jẹ́ ká gbéra ká lọ bá àràbà àgbáyé pé a fẹ́ rí Ọ̀ọ̀ni tó dáwà ọ̀dẹ́yìn onílé wọ̀. Ṣùgbọ́n ṣe wá láàánú pé gbogbo ìyànjú wa lọ́dọ̀ wọn condition náà ń gbé wa. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ condition náà, Ọlọ́run ló jẹ́wọ́ ara rẹ̀ tí àfi láǹfààní àti bá olórí aládé sọ̀rọ̀ pọ̀. Lẹ́yìn gbogbo eléyìí, a lọ bá olórí aládé ṣèpàdé. A sọ tójú wa rí fún wọn. Wọ́n lọ dùn mí nì. Inú wọn dùn pé n táwọn ń fẹ́ nílẹ̀ Yorùbá ó wá sí ìmúṣẹ. N tó ń fẹ́ lápapọ̀ odù ṣe o. Ifá ló sì rán wa. Inú ọmọdé ló ní ká rìn bẹ́ẹ̀. A jábọ̀ fún wọn, inú wọn dùn.
ní àjọ máa ṣe ni. Ìyàlẹ́nu tí mo rí lọ́dún náà rèé, lọ́dún tó lọ yìí, ẹran ńlá tó yí ó ti ń dúró ta gbangba. Nígbà tí ọba dé, ẹran ńlá gbà láti wọlé. Nígbà tí ọ̀pá àṣẹ Ọọ̀ni dé, ẹran ńlá gbà láti wọlé. Ọọ̀ni ò tí ì dé o, ọ̀pá àṣẹ wọn ló ì dé o, ẹran ńlá gbà láti wọlé. Àwa gbẹran ńlá wọlé, apá Olódùmarè gbà. Bàbá ṣẹ̀ṣẹ̀ wá dé, Ọọ̀ni dé, a tún lọ rẹ ẹran ńlá míì, ó tún wọlé again, àtúpá Olódùmarè tún gbà. Àṣẹ náà wá wáyé pé a kì í mú kan ẹyẹ kan faládé. Olódùmarè jẹ́wọ́ ara rẹ̀, ó fi hàn wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ wípé a gbọ́dọ̀ mú ẹran kan wá fóun mọ́ láéláé. Nígbà tí Ọọ̀ni tó dé la tó mọ̀dí tó bí ọdún tó kọjá ò yàn, torí pé ẹran kan ṣoṣo la mú lọ lọ́dún tó kọjá ní obì yẹn ò ṣe yàn. Nígbà tí ẹran wá pé méjì, obì yàn. Ṣe ni pé Olóhun ló dé, Olóhun ló lóhun, agbọ̀n ọ̀sàlẹ̀ ló ní họ́wùhọ́wù. Ní tó ń sijú ìṣẹ̀ṣẹ̀ délẹ̀ ńlẹ̀ yìí lọ́jọ́ tó pẹ́, nípa tí ń déyàn ọba ṣòro, ọba tí ń jìnnà sí ṣẹ̀ṣẹ̀, a ti ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ asokini pọ̀ níbẹ̀rẹ̀ wa ni. Ọ̀rúnmìlà ń bọ́ bá ṣèlú, ọba ń bọ̀ Ọ̀rúnmìlà ń gbìmọ̀ ọ̀rọ̀, àtọba àtàwọn ẹbọra àtàwọn odù, wọn jọ ń ṣe pọ̀ ní yàrá kan náà ni. Nígbà tó ti wá di pé kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ló mú kílẹ̀ ayé ó fọ́ o. Ṣò tí wá rí pé nígbà tápapọ̀ odù padà sí bí Olódùmarè ṣe gbé ayé dúró, ayégún. Wá wo gbogbo ariwo tó ń wò, owó tó ń wò tó ṣẹlẹ̀ yìí, kò ń ṣogun fápapọ̀ odù. Olódùmarè ló dé. Olódùmarè ti rí pé àwọn àgbà wèrè kan wà tó fẹ́ gbà fún wọn Ọlọ́run, tó ṣe pé ìgbàgbọ́ owó yìí náà ló ń fa ìṣẹ̀ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rí. Ìgbàgbọ́ owó yìí náà ló ń sìnkú ìdàgbàsókè ìṣẹ̀ṣe tẹ́lẹ̀. Nígbà tí àwa ti wá gbọ́ tòun Ọlọ́run, Olódùmarè fẹ́ pín bọ́dà sí méjì, Olódùmarè fẹ́ la títì sí méjì. Ó fẹ́ kí gbogbo ayé ó mọ̀ ẹni tí bá ṣe tòun Ọlọ́run báwo láyé wọn ṣe ń rí, ẹni tí ò bá ṣe tòun Ọlọ́run ipò wo ni wọ́n máa ń wà. Olódùmarè fẹ́ fi hàn gbogbo ayé ni o, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ń kó pọ̀, àwọn èèyàn ò lè mọ ibi tó sún wọn jù, bóyá ilé àpapọ̀ ọdún ni o, bóyá lé wọn ni o. Nísìnyí àwọn dìde láti la bọ́dà, Olódùmarè pín ní kẹ́lẹ́ mọ̀ pé tutù gbà o. Ó la bọ́dà ni pé ẹ̀yin máa ṣe tiyín, àpapọ̀ odù ẹ máa ṣe tẹ̀yìn, ẹ̀yin ẹ máa ṣe tèmi Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n máa ṣe tó wọ́n lé wọn. Ẹ ń bọ ètò jù láàrin èmi àti wọn. Nígbà tí àkókò bá tó, ètùtù ló gbà o, ètùtù ló gbà. Olódùmarè ló dé. Ẹ wá rí àsìkò yìí ni àfàkọ́ wa bọ́ta tó ní ká wá sọta ní jẹ́ Ọlọ́run, kì í ṣàfàyàn ní fọ́n o. Inú mọ̀lẹ́ gbénú ẹ̀ ní Olódùmarè lò ó ká lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òun Olódùmarè fún gbogbo ayé, ká lọ máa kéde ìyìn rere òun Ọlọ́run, ká máa sọ̀rọ̀ òun Ọlọ́run fún gbogbo èèyàn, ká fi wótò wóró lẹ̀, ká jẹ́ káyé mọ bóun Ọlọ́run ṣe tó, ara ó lòun gbáyé dá, kí ni òun tó, kí ni òun lè ṣe. Nítorí náà ọba tó tóbi jù ní Ọlọ́run, ẹni tó tó sìn, tó tó bọ, tó tó ṣọdún fún ní Ọlọ́run Olódùmarè jẹ́ o. Jẹ́ kí n wá tẹ̀síwájú kí n lọ parí ètò mi tó mọ́ sọ pé mo máa ṣe àfihàn. Kí wá gan-an ni Olódùmarè lò láti pín bọ́dà yìí nínú ilé ìṣẹ̀ṣe lẹ́nu? Owó ni o. Ṣó rí àwọn àgbààgbà àṣẹṣe tó ń wò tó kóra wọn jọ tó ń sọ pé wúre là ń bá bá jẹ́ yìí, ìwọ lọlé wọn pé o fẹ́ tẹ̀fá 1 million ni, 1.5 million ni, 2 million ni, owó tó kéré jù lé wọn mílíọ̀nù ni, mílí ni ní fátítẹ̀ ń lé wọn. Ẹ̀ṣẹ̀ táwùrẹ́ láṣẹ nu o, ẹ̀ṣẹ̀ táwùrẹ́ láṣẹ wọn nu. Owó ló ń dógun lẹ̀, owó ni, owó ló ń wá kiri. Ẹni tí ò bá ti wá gbọ́ oye tó ń gbà, ọ̀tá wọn ni. Ẹni tí ò gbowó tó ń gbà, ọ̀tá wọn ni. Ẹ rí ọ̀tá wọn lolúwa rẹ̀, olè ni wọ́n, ẹnu wọn ti fẹ̀, olè ayé àtọ̀run ni wọ́n. Bó ṣe wọ́n tó kóra wọn jọ yẹn,
wọn ò lẹ́yìn àánú lójú, wọn ò láàánú ọmọ orúmọlẹ̀ lọ́wọ́, wọn ò láàánú ọmọ Yorùbá rárá. Olè ni wọ́n. Tó bá dàbí irọ́ tápapọ̀ odù bá ń tẹfà ìwọ gbé fídíò, gbé kámẹ́rà kó wá fídíò gbódù wa. Kámẹ́rà gbogbo tá a bá lò tó bá fẹ́ tẹfà mílíọ̀nù lé wọn lọ gbé kámẹ́rà lọ bẹ̀ lọ fídíò gbogbo tó ń lò ń bẹ̀ wá rí pé kò lè pẹ́ tó ti wá. Kò lè pẹ́ tóun tá a ṣe fọ́pọ̀lọpọ̀ èrò kí wá lọ rí tó ń pé kankan bàjẹ́ ń bẹ̀. Jẹ́ kí wọ́n bọ́ta kí wọ́n pe gbogbo ọdún wọn ti tẹfà fún pé kó wá jẹ́rìí sí fá. Jẹ́ ká papọ̀ odò ó pariwo gbogbo ọmọ orúmọlẹ̀ tá a ti tẹ̀fá kó wá jẹ́rìí tí fá ṣe. Wàá rí ẹ̀rí ẹ̀rù àbà ọ́ torí pé àwọn ò báyé jẹ́ à ń táyé ṣe ni, ṣùgbọ́n a ti dáràn torí pé àgbà mílíọ̀nù lọ́wọ́ wọn. Torí pé àgbà mílíọ̀nù, àgbà 2 million, àgbà 3 million, àgbà 5 million, àgbà 1 million la fi ń ba fá jẹ́ o. Kí ló wá kàn ẹ́? Ẹgbẹ́ ìwèrè wo ni ó sọ mi pé iye báyìí ni kí n gbà nílé mi? Ó yá o ńgbà tó rí wọn tó.